ọmọ tó bá ti ní ìka ọwọ́ mẹ́fà. Olúgbòde ni ọmọ yẹn. Bọ̀dọ̀ ọpẹ́ ńkọ́. Olúgbòde náà ni. Èyí tó bá wá ní ìka ẹsẹ̀ mẹ́fà ńkọ́. Òdú ni òdú. Ọmọ tó ní ìka ọwọ́ mẹ́fà kìí ṣe Olúgbòde o. Ohun gangan ni wọ́n ń pè ní òdú. Èyí tó ní ìka ẹsẹ̀ mẹ́fà ni Olúgbòde. Torí pé òdú ìyàwó Ifá ni. Ṣé òun náà sọ pé òdú ni kì í sáàmọ̀ fọlọ́kọ àbẹ́fọ́ tí òdú ni? Orúkọ èèyàn ni òdú ìyàwó Ifá ni ó nẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ ní ìka ọwọ́ mẹ́fà. Èmi ọmọ fáàkì ni ìbákẹ́ ó wà ní ẹsẹ̀ Ifá kan. Torí ipá àti ń dà pọ̀ nílẹ̀ kóòtù òjíire ni wọ́n fi mọ̀ sọ pé ọmọ tó bá ní ìka ọwọ́ mẹ́fà àti tó ní ìka ẹsẹ̀ mẹ́fà Olúgbòde. Rárá ò bẹ́ẹ̀ kọ́. Èyí tó bá ní ìka ọwọ́ mẹ́fà òdú ni. Èyí tó ní ẹsẹ̀ mẹ́fà ni à ń pè ní. Bọ́n bẹ́ẹ̀ ṣe sọ yìí sí tí ń bá lọ sínú yàrá ìkàwé ọ̀dọ̀ ẹlòmíì ṣẹ́wọ̀n kó lè jà fún mi pé mo ṣe. Ìmọ̀ ni èmi náà jiyàn lọ́dọ̀ àwọn olùkọ́ mi pé a kò rí bẹ́ẹ̀ o. Àtọmọ tó ní ìka ọwọ́ àti tó lẹ́sẹ̀ Olúgbòde ni. Wọ́n wá sẹ̀ gbé wa jókòó wọ́n wá kí ẹsẹ̀ fàn fún wa. Bó ṣe rí lélẹ̀ ibẹ̀ láti wá sẹ̀ ọ̀dà agbóǹtẹ̀ wí o. Ọ̀dà àgbà wá búra ẹ jẹ́ ń lọ rè sùn tó rẹ̀. Ṣé o ti lọ wò ó ní Oyin Ọpẹ́? Ń bẹ ní ìwé mi bí wà ní. Bóyá kí Ifá fún wa ká gbọ́. Ìwé wo lẹ ń lò? Ìwé àgbélẹ̀kọ láíláí ni. Ìwé àgbélẹ̀kọ lọ́wọ́ ara ìwé tí tẹ́ ẹ ti kọ fún ayé àwọn tẹ́ ẹ ti gbọ́ látẹnudẹ́nu. Ọ̀yá kí ló wà ń bẹ̀ bàbá mi? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ òdú ni ìka ọwọ́ mẹ́fà Olúgbòde ni ìka ẹsẹ̀ mẹ́fà. Ẹ káàbọ̀. Ní ibo lẹ ti ṣàwárí àwọn ìwádìí tọ̀dọ̀ ti yín? Lákọ̀ọ́kọ́ bàbá mi ògbójú ọdẹ ni bàbá mi bó tiẹ̀ jẹ́ pé mi ò fi ṣiṣẹ́ ṣe iṣẹ́ káràkátà lèmi yàn láàyò. Ògbójú ọdẹ ni bàbá mi. Nígbà míì náà wọn máa pa inú gbòòrùn malẹ̀. Níbikíbi ilẹ̀ bá fẹ́ mú ọba ọjà. Ó yọ lára rẹ̀. So wọ́n ti àwọn yẹn sọ bẹ́ẹ̀. Ẹ ti wá rí i pé ṣé ẹ ti fọ̀ mí mọ́ báyìí síbẹ̀ náà ló rí. Bẹ́ẹ̀ni. Ọmọ tó bá ní ìka ọwọ́ mẹ́fà òdú. Òdú. Lólótú gan parí. Èyí tó ní kẹsẹ̀ mẹ́fà ńkọ́. Òun Olúgbòde. Ẹ ṣeun. Ìyá mi Ajísúgí. Ó ti yé mi náà bá wọn lè ṣàṣìṣe rẹ̀ mọ́. Tẹ́ ẹ ti dé.